Ẹ kú dédé àsìkò yìí èèyàn wa nílé lóko àti lẹ́yìn odi. Ṣèbí gbajúgbajà òṣèré onítíátà kan ló mà bọ́ta tí ó sọ ọ̀rọ̀ tó mú àwọn ènìyàn kọhà lọ́tùn-ún kọhà lósì. Bídèmí Kòsọ́kọ́ mà ní òun ló ti sọ ìdí gbangba tí ó ń ṣẹlẹ̀ láàrin òun àti ọkọ rẹ̀ àti ìgbéyàwó rẹ̀ o. Ó ní òótọ́ ni wípé ọkọ òun jẹ́ wòlíì nínú ìjọ Celestial ìyún àwọn ọmọ ìjọ mímọ́, ṣùgbọ́n òun kì í sábà máa ń lọ sí ṣọ́ọ̀ṣì nítorí wípé kì í ṣe òun ni òun yàn án sípò náà. Ó ní eléyìí ló máa ń fà á tí òun kì í fi lọ sí ṣọ́ọ̀ṣì ọkọ òun o. Ó ní òun ò pàdé ọkọ òun gẹ́gẹ́ bí wòlíì, wípé àwọn pàdé gẹ́gẹ́ bí ọmọkùnrin àti ọmọbìnrin lásán ṣe máa ń pàdé ara wọn ni tí àwọn sì ṣe ìgbéyàwó. Ó ní òun ò fẹ́ gba ìpè lọ́wọ́ ọkọ òun kóun náà má lọ máa di wípé òun mọ̀ gbé àgbàlá ṣọ́ọ̀ṣì gẹ́gẹ́ bí tí wọ́n mọ̀ pé òun ní ìyá yáàdì, wípé ọjọ́ orí òun sì kéré jù kóun lọ rè fi àsìkò báyìí fi máa ṣe ìyá yáàdì lọ. Ó ní eléyìí kò túmọ̀ sí wípé òun kì í ṣe àtìlẹ́yìn fún ọkọ òun o, ṣùgbọ́n kò jẹ́ wípé àwọn ààlà kọ̀ọ̀kan ó wà láàrin òun àti ọkọ òun tó jẹ́ pé àwọn pè ní boundaries tí olúkúlùkù dẹ̀ mọ iye ẹ̀là àti nǹkan tó wọ̀n nínú ìgbéyàwó ọ̀hún. Ó wá ní gẹ́gẹ́ bí kò ṣe kí ń dẹ̀wọ̀n dúró láti má lọ sí oko eré, nítorí wípé oko eré náà làwọn ti jọ pàdé tí ó sì mọ̀ wípé iṣẹ́ tí òun ṣe rèé, ṣùgbọ́n òun kàn kọ́kọ́ ṣe kíni, òun kàn kọ́kọ́ gbọdọ̀ lo àkókò òun náà nítorí wípé òun fẹ́ mọ bí gbogbo ẹ̀bí yóò ṣe lọ. Ó wá ní òun ò fẹ́ bí àwọn ṣe máa ń fi àbùkù kan àwọn obìnrin tí wọ́n jẹ́ òṣèré wípé wọn kì í sábà gbé ní ilé ọkọ wọn. Ó ní ìdí rèé tí òun fi ń sa gbogbo ipá àti agbára òun fún ìdílé òun lọ́wọ́lọ́wọ́ láti lè rí dájú wípé ìgbéyàwó ṣiṣẹ́ fún òun pẹ̀lú ọkọ òun. Bákan náà Bídèmí Kòsọ́kọ́ ní wípé òtítọ́ tó wà ńbẹ̀ àti ìmọ̀lára ni wípé òun ní ìgbàgbọ́ wípé ìgbéyàwó òun yóò ní èso rere tí yóò sì tẹ̀síwájú. Ó wá ní wípé ìgbéyàwó jẹ́ ohun ìkọ̀kọ̀ láàrin ọkọ àti ìyàwó kọ̀ọ̀kan tí wọ́n sì gbọdọ̀ mọ ohun tí wọ́n bá fẹ́ àti nǹkan tí ó bá wù wọ́n. Kò ní jù báyìí lọ fún ti sáà yìí. Ohun tí Bídèmí Kòsọ́kọ́ sọ náà la ní ká mú wá fún yín kẹ́ bá lè mọ bí ó ṣe ń lọ ní ìgboro ayé. Ẹ ṣeun bẹ́ ṣe ń tẹ́tí gbọ́ wa tó wá tún di sáà míì, a máa pàdé ara wa tá bá tún rí nǹkan míì tá lérò sí wípé